me, Bobrisky. Do you know how much my money is in your auntie hand? Do you know how much my money is in her hand? Stupid fools. You wouldn't know anything. You just come to my page and be talking nonsense. Mo yẹ kún yé mi àti ara mi ran ẹ̀gbọ́n àtàbúrò mi sálàfíà kún òtún bá yín èmi náà kí Olúwakẹ́mi Muibat ọmọ tí bàbá Sálù Sátá látògidì ẹ̀là àwọn ọmọ tó ń tóbo ìdí rẹ̀ èmi kí òun ṣe mọ́lẹ̀ olè léà olè lájú ọwọ́ àwọn ọdọ̀ ìjẹba láìsà ọwọ́ gègèsègè làrúgbó làsákì ẹsẹ̀lẹ̀ ojú mi wọ́n ti rí tó orí wọ́n ti rí tó ìtú ṣẹlẹ̀ lẹ́dẹ̀ẹ́yìn ní Nàìjíríà ó ṣẹlẹ̀ sábàlá ó ṣẹlẹ̀ rádaràdà orí social media mo ti gbóná ta kábọ̀ ó mọ September to remember September to remember Ọlọ́run mi kọ́ àríká wọn ikọ̀ idán ìṣẹ̀lẹ̀ wọn yìí lórí ọ̀rọ̀ oríṣiríṣi rẹ́gẹ̀rẹ́gẹ́ gómìnà ẹ̀dẹ̀ra márùn-ún bà wọ́n rìn torí mẹ́ni ìjókòólẹ́ ara àka nọ́nsẹ́nsì rádaràdà wọn ọmọ sàṣẹ gbókò mẹ́lẹ̀ gbọ̀n ló ẹ̀gbọ̀ látàrún mi ó kí fẹ́ jẹ́ mi dẹ̀ra márùn-ún bà nonsense rubbish rádaràdà fuck up messed up of the social media kábọ̀ ó mọ September bá ti dé October November December we said okay God preserve us but this is happening and our Baba Buhari say Baba nkeli New York ba for UN summit okay email libe lere ba da hi gbogbo ọ̀rọ̀ wọn lórí social media ba láàrin leni in fact jembere látorí bóyá Prince Poporiko oúnjẹ ẹ mọ̀ mo ti ṣe fídíò rẹ̀ severally láàrin òun àti King Tonto Dike ó yamayama so Prince Poporiko ó mọ̀ ti sú Tonto Dike King Tonto àti DSS ó mọ̀ sùn ẹ̀jẹ̀ mi gbé yẹn rí ó sùn 10 billion ìjà mi gbé yẹn rí okay ó mọ̀ sùn Tonto Dike àti DSS ó mọ̀ drag wọn lọ ikọ̀tù for 10 billion naira over threat to fundamental human rights àwọn ò demand 10 billion compensation lọ́wọ́ King Tonto àti DSS òun King Prince kó bóyá popo rírì mímọ̀ ó ń jẹ́ bí popo rírì wàhálà bí like bicycle bẹ́ẹ̀ kọ́ yìí ṣe rí láyé ohun àtúbákáké gbogbo wọn ṣẹ̀ṣẹ̀ rẹ́dẹ̀rẹ́dẹ̀ lórí kìíní jẹ́mi ka ọ̀wọ́n comment ọ̀wọ́n ní London ìṣẹ̀lẹ̀ jẹ́mi. Very good she don finally see man wey dey last long baba dey even last long for trouble. Only this woman go finally make men dey fear to date her own too much which is this woman ìyẹn Tonto kẹrìbà o but Prince kò gbé lọ yìí okosu rẹ náà yá sí òun kọ but anyway ja continue imagine if na Tonto Dike drag Baba to court all this naked dancer for done the dances. This matter, this is too much for one person. Such a heartless person. 10 billion. She has finally met who lasts longer in bed and in everything. Popori na your mate. God, I beg, deliver us from all evil in the name of boyfriend. Nami una won't stress to read all that tiny thing. This morning, Abi, na lie, una no see me. Oni go hobe. Oni ko this popo gari guy should rest now. I thought he did Instagram live video shouting up and down that he never arrested by DSS. Ṣé mo ilododo ngoni ho. Ṣé mo hi okori o jáde last video mo say aboka o, DSS arrest you o, kini kankan o, boy dey my house. I dey my house as oboko or question really. Okori loba he threat to his human rights. Okay, Okomuge we demand the compensation 10 billion lọ́wọ́ DSS àti Tonto Dike bá. So Tonto Dike náà àti
ọ̀rẹ́ rẹ̀ ṣé mo tẹ́lẹ̀tẹ́lẹ̀ Bobrisky olóṣì ṣé mo ọ̀rẹ́ kóun àti Tonto Dike tó ń àṣẹfà àṣejẹ ìrántí ìgbàkọ̀ ilé ọ̀lọ́ Dubai tó arrest Tonto Dike ẹ̀ka pẹ́ rántí tí gbogbo rẹ̀ cover rẹ̀ at the end of the day so mo sáré má tún gbẹ̀rẹ̀ Tonto Dike àti ọmọ alárùn sọ ìṣọyìn ìwámọ̀ yìí ìdọ́kọ̀ ti ṣẹlẹ̀ láàrin wọn òun pa wọn pọ̀ ó ti tú wọn ká so àtòkè ọ̀rọ̀ Prince Popori ti ṣẹlẹ̀ yìí òkì Bobrisky ìtì ìṣèká ẹ ti fọ́ ẹ ti ṣèdí Tonto Dike lórí Instagram person go see I don't know say your sister he no get anything so bá lọ́wọ́ kúkú jáde ẹ ṣàhọ́rọ̀ oríṣiríṣi o ẹ ṣàṣèdí rẹ̀ ọ̀wọ́n ni go after Bobrisky abu wọ́n rí wọ́n ṣe yẹmi gbé fídíò ilé òsè ń gbé wọn ìlókò orí ọ̀wọ́n ni go after rẹ̀ abu ṣé àmọ́ yìí number 1 ọ̀wọ́n ni pẹ́ síbókọ̀ like King Toto èmi náà mọ̀ pẹ́ lẹ́gbà tí King Toto rèé bólẹ̀ ohun sí àṣẹ tó mọ̀ pẹ́ gbà tẹ̀rẹ̀ amúretí olóṣì ilé òhọ́ra rẹ̀ di omìnrin so ọ̀wọ́n ni ra go after rẹ̀ abu àwọn afẹ́bí kájọ́ kò ní àìwọ̀ rẹ̀ ọ̀dàlẹ̀ oye King Toto òun kì í fẹ́ nǹkan òǹkọ́ra bá òun èso òǹkọ́ra bá gbogbo help mo help rẹ̀ lóko arrest rẹ̀ ní Dubai bóun ṣe aláwo rẹ̀ òun enter Instagram òun sọ ọ̀wọ́n ni mọ́mọ́ ìgbà kan àwo kan wọ́n yọ ọkọ̀ tí King Toto ti tẹ́lẹ̀ sẹ́ẹ̀mọ́ yìí òun àti obìnrin mìíràn ti padà fẹ́ra wọn Bobrisky mẹ́ẹ̀ka ìmẹ̀ka bí àjẹ́ a ò kó rán òun ra èsì kó ní nǹkan ilé òmùsẹ̀ nǹkan King Toto náà kò rán òun go after rẹ̀ ọ̀rọ̀ oríṣiríṣi a ò ehin gbogbo bẹ́ẹ̀ ṣe búun King Toto ó níwójú ẹ̀jẹ̀ mi play video yẹn gbọ́ gbogbo bí ṣe bú King Toto tọ̀wọ́n ni náà go after. Oh, Bobrisky, you're a bad friend. I don't pray to have a friend like you. If you have a friend like me, your life don't better. Oh shit. When they hold your auntie when they support for Dubai for 3 months, good 3 months, well na they. Oh, do you know how much my money is in your auntie hand? Which money will you get? Because some of them are saying she's way richer than you. Yes. She get money past you. Me, Bobrisky. Stupid fools. You wouldn't know anything. Just come to my page and be talking nonsense. Broke fools. Now resemble like your sister. 3 months in Dubai. I was in Dubai there. Suffering. Don't let me talk. Oh, many of you now coming to my page and insult me. It won't kill you for your house. You don't get lights. Some of now for 7 p.m. now go look time. Go resume na shower walk. Some now for K2. Some now for Yaba. Some now for a Kotu Egbe. I don't get work. You look me finish. You want to insult your mother. You're so broke. Bẹ́ẹ̀ kí sẹ́rẹ̀ sanu sírímọ̀ Narabuni mẹ́mọ̀ ó gbẹ́kẹ̀lé lọ́mọkùnrin olóṣù rọ́tí bọ̀ èyẹn náà ládùúgbò. Bobrisky 222 follow my accounts. And yet you're coming to drop insults. Why can't you just don't follow me? It's easier that way. So you're the real fool. You are working number 1 full of the highest order. Don't you know? Wọ́n bá ti deserve a bú ọ̀ma bú wọn mẹ́ẹ̀ kúkú follow rẹ̀ oṣù rẹ̀ tó ọ̀nà ìfollow rádaràdà rẹ̀ wọ́n wọ̀nyẹn kó wọ́n ayọ̀ àrùn yí wọn. Bẹ́ẹ̀ kọ́ mẹ́ẹ̀ kúkú follow rẹ̀ tó ẹ̀yìn ẹgbẹ́ mi follow rẹ̀ never in my life because you are nonsense, you are nothing. Wọ́n ní wọn ò regard rẹ̀ aró ìwọ̀ jẹ́ ń kọ̀kọ̀ ẹ̀ follow náà pẹ̀lú ayọ̀ àrùn yí but ẹ̀ kó ọ̀rọ̀ mọ́bẹ̀sẹ̀ bú ni ìwọ náà wà gbá fìtínà. Ilé ò ga òkú ẹ̀rẹ̀ gbá wọ́n gbọ̀rọ̀ ìhìn ṣètò alẹ́ ọ̀lọ́ yìí kọ̀tù ègbè kú ẹ̀ṣẹ̀ iṣẹ́ aṣẹ́wó kú ẹ̀ṣẹ̀ what do you think you are doing so oníṣẹ́wọ̀ ẹ̀ṣẹ̀ wẹ̀ tara rẹ̀ ẹ̀ change ìdí rẹ̀ ẹ̀ change ọmú ẹ̀ sọ́sì ẹ̀ gba hormone ẹ̀ change ara rẹ̀ from ọkùnrin kú ẹ̀ṣẹ̀ tẹ̀rẹ̀ ẹ̀ lẹ̀ worse ju prostitute bá torí wọ̀ tí wọ́n rẹ̀ you are an agent of devil eléwẹ̀ fẹ́ kó gbogbo ọ̀wọ́n ni ẹ fẹ́ kó lọ yí part way rẹ̀ your delvish way your delvish part eléwọ̀ follow tẹ̀rẹ̀ worse àmúrí ọ̀nà ilẹ̀ tábọ́dì náà torí ọmọ Ọlọ́run bá so ẹ̀rí bó ṣe mú gbogbo ní àbú torí isa bú Tonto Dike ẹ̀sà ṣèdí rẹ̀ ẹnu ẹ̀họ́ yìí Tonto rẹ̀ anyway inú mi lẹ́dùn sí ẹ̀rí kí sí òṣì satanic elóòpá wọn pọ̀ onókì tún wọn ká fọ́ wọn kálùrábà anyway Prince Popori ìdíwọ̀n mú jẹ Tonto Dike yìí àìtorí Tonto Dike
Aye ọtí mímu àti smoke fífà rẹ̀ a ó ti pọ̀ jù. Aye be stop àwọn òun time òun stop ebi stop. Aye di pàtàkì ò jẹ́ òun jẹ́ he is for nothing. King Toto mọ́ jáde hito bá ṣe òun smoke mu drug bá òun mú ìkara àwọn available NDLA ọ̀bà ẹ̀fẹ́ kí òun á report ara àwọn testing ẹni kó mọ́ mọ́ ìdààmú ilé òpáyín pẹ́ èrèkì sí satanic lẹ́ẹ̀sẹ̀ ilé òpáyín pọ̀ kí rẹ tún ní ká rẹ fọ́ ìyẹ̀bóyìn. Meanwhile nìkan tó jẹ́ Jane Mena Jane Mena yẹn ìdẹ́gbẹ́ yóò òkè Jane Mena yẹn òkè ìjókòó ìjólóhùn alágbàjò méjìlì rẹ kí wọ́n ẹsẹ̀ come across rẹ̀ ẹ̀rí irúdán ilé ìṣe. So meanwhile King Toto reach out to Hiloki Prince Popori ó ti sue King Toto àti DSS ex-boyfriend òun a ó ní ọ̀wọ́n sex tape lady yẹn lọ́wọ́ ẹ̀ tí gbọ́ rádaràdá. Jane Mena lóhun oyi wàhálà tí yẹn kó bá yẹn ó wàhálà ẹ̀ ò bá yẹn ẹ̀bà ẹ̀fẹ́ mú a cross ẹ̀fẹ́ mú a shine ó ẹ̀ continue ó mọ̀ ti marry ọ̀nà ti marry òkú ọ̀rí kọ́ ìra dáradá wọn àwọn ohun wa ọ ní ń protect ara rẹ no matter how wọ́n mọ̀lẹ́ ti marry ẹ̀jẹ̀ wọ́n rà social ara ṣe sábàsábà please follow on yourself as a woman okay ọlọ́run yẹ you are a virtuous woman you have a price ọ̀rẹ́ obìnrin ó ní price we have a price place those price and value on yourself mo tún rà ṣe rádaràdá bálabàlá mo feel it I'm not even in a husband house àmọ́ wá ṣe wọ́n wú mi torí ọjọ́ rẹ kọ́ ni ẹ tún pé ọ́nìkan marigold marigold yẹn òun kọ́ yìí ọ̀gbọ́ nínú voice kan ilé yìí go around the first voice ilé kọ́kọ́ voice mail ilé kọ́kọ́ go out ms ibi tó ń tó King Toto ti hun kún kan prince kan voice kan kọ́kọ́ jáde níbi ọ̀tí gbọ́ prince ti horror nípa tó ń tò so ọ̀rá yìí so merit golden òun kí ọgbọ voice rẹ òun àti prince yẹn horror lóko níbi ọ̀rọ̀ pé di kọ́kọ́ ṣẹlẹ̀ ti bí kasala ti kọ́kọ́ burst king tí King Toto nítorí voice yẹn òkun òun tètè end relationship òun pẹ̀lú Prince Popori but Prince Popori ó nítorí ọtí ìmú àti drug eléyìí mú smoke rẹ a ó ti pọ̀ jù ayé gbogbo ni kó bá ń horror kí òun jẹ kí òun èèwọ̀ date right but òun open heart ń kò anyway ó look bọ́kọ̀ ní múmùkúmù rẹ̀ ẹfàfàkùfàlẹ̀ ọmọ tó ń tó yìí because wọ́n gbọ́ I am one of the virtually the whole world the most controversial person ọmọ sì kó níwẹ̀ mú ìtásí lórí rẹ̀ wọ̀wọ́ sáà ṣe bálabàlá wà controversial bẹ́ẹ̀ èsì kí o wọ̀wọ́ àbùnọ́mọ́ anyway so rẹ̀ ṣe àfàkà gbogbo rádaràdà wọn kó ti kún sọ́sà sálúsọ meanwhile ibẹ̀ kí Emerit Golden ó tú èso òun kó ṣe o ayé Tedilicious o kó snatch video yẹn ní orí fóònù wa link rẹ̀ so I sì plan àwọn kó link rẹ̀ anyway rádaràdà wọn ó ti pọ̀ lórí social media kábọ̀ ó mọ́ social media rádaràdà wọn mẹ́ẹ̀bá so bá Prince Popori Tonto Dike Jane Mena Merit Gold Tedilicious Bobrisky so now wọ́n ní kọ́ ìtújẹ́ pé ara ẹni ṣe kínní kankan ó tún jáde àìwọ̀ Bobrisky gbárùn rẹ̀ jẹ́ àwọ̀ short up àrùn rẹ̀ sọ́yìn àì Tonto Dike ìrànwọ́ heroes kankan sẹ́mọ̀ rose yẹn kó fánàlẹ̀ jẹ́ ìyàwó ọkọ ilé Tonto Dike ó ti fẹ́ firstly in life ilé òbí ọmọ rẹ̀ ọkùnrin ń so rose yẹn ilé ìpì rẹ̀ lókorin lókè òun àti Tonto yìí fẹ́ra wọn lọ́kọ rẹ̀ òkè ó rà padà fẹ́ ọkọ Tonto bá that is ọkọ àárọ̀ rẹ̀ ló bímọ ń uche yẹn rájáde bá òfókù ẹ̀họ́ Bobrisky àì ìwòra rẹ̀ kí fẹ́ múra rẹ̀ fẹ́ mú shine lọ́dọ̀ rose yẹn I go after her àì King Toto yìí ràn wọ́ bọ̀ sí hoboba anyway mẹ́sì wọn kó kún gbogbo orí social media ọlọ́run bẹ́ẹ̀ bàbá Buhari bá ń kẹ́lí New York lẹ́dẹ̀ àgbébà ìbá ń UN summit yàrá ayé gbogbo rádaràdà wọn ìbá lẹ́dẹ̀ bá ra pa iná wọn lórí social media ságbóná ó gbóná rátarátá it's so hot September to remember ìwọ̀n lẹ́la àjọmójú òun kí oníkan ìtúpẹ́ra rẹ̀ tẹ́gà ẹ̀mọ́ tẹ́gà ló aláìlójútì sẹ́mọ̀ tẹ́gà yẹn nínú Big Brother Naija married lady elémọ̀ ọ̀rọ̀ nípalẹ̀ olóòórá ní àfẹ́ pẹ̀lú bọ́má okotura jáde ẹtú họ́ọ̀sì ẹ̀jẹ̀ mi play voice rẹ̀ ẹ wá gbọ́ bọ́ wọn ní ṣe lálẹ́ rẹ̀ onílẹ̀ lójútì jẹ́ mi play. My God, this September
is a month to remember. But like, if you don't have data in this September, you are on a long thing. All these shots fired left, right, center. Wow. So some people can actually fire shots on some other people, and then their own cockroach has decayed in someone else's cupboard. My God. What kind of problem is this? And they had mouth to talk. They still have mouth to talk. Hey, God. Thank God for this new revelation. So, What revelation? Oríṣiríṣi aláìlójútí ẹkùn kí àjàdì ẹhọ kí ẹhọ mẹlẹfẹ àbúni lórí kìíní ìdórí but kí ẹhọ ládàradà lóhùn ǹjẹ́ ó lójú tíá ọdínwọn ìsọsí ká ẹpẹ wọra ń ká ṣé ó gbéra rẹ yìí lẹ́bù Bobrisky bá lónìí ní married lady lítẹ́gàn ẹ̀rí ó lówó ara rẹ̀ so ó gbéra rẹ yìí lẹ́bù ọmọ wọn ìkóṣìká lórí social media àwọn ọmọ bọ̀bọ̀ ilé ilẹ̀ tí mo bẹ̀rẹ̀ tọ́ ní ọkọ so ìwọlúwọ lọ́ba wẹ̀tí fíìmù hi aniyan ilo kamuna ní cockroach ọ̀rọ̀ tẹ̀rẹ̀ lókè tẹ̀rẹ̀ wọ́ọ̀rì hi aláìlójútì kwẹ̀gá wọ̀bà lójútì wọ̀ wá sí ìdí rẹ̀ hóde lórí TV reality show ilé ò jẹ́ pé forever ọmọ rẹ̀ wọn rẹ̀ dágbà rẹ̀ rí ẹ̀rí ọmọ ní bọ̀bọ̀ ẹ̀mẹ̀ lójútì ẹ̀jẹ̀ mi họ ká wọn ọmọ ní bọ̀bọ̀ ọmọ ní họ wò ibà kà máa fìlì rẹ̀ máa sọ rẹ̀ mú bojú ẹ̀jẹ̀ mi kà mọ́. The shot fired at you never still finish. Oh, this girl no dey calm down. I guess she think nobody is talking about her again, so she just have to say something to trend. I go Onihoyi, if she get mind, make she call names and see if they won't drag her wig. How about beat over Undaruko ni Beko Dodoko Onihoyi na Big Brother causes all this nonsense. Just imagine who the timeline. They waste my data. Celebrity don't dey too much for this country. Mew. Onihoyi, who be this weary? Where do live giveaway with kekus? Who be this weary? Where do life give away with keku? Yo, when a woman dances with her tutu naked on the beach, she shouldn't get angry, say, sand enter her tutu. Na me know wetin I mean. Is this what you came out of the house to do? Really? You want to be relevant by all means. Oshioloshi. She want to be relevant. No, come on, be watch that wa oku. Isa to fe ogbohun on nínú ojú tí ó yẹ má sọ mú bojú rẹ̀ wọ́n ní go for her. Mo let to go to gbé òde bá new one by he Bobrisky he go out pẹ̀lú Monfa. Ǹjẹ́ ẹ mọ̀ Monfa? Monfa on ko arrest le gba kan. O le nga jókòó ní Dubai yan yẹn tí ara display wa ke wa kwa ha gbogbo bí a so si tó gbé ligba kan ní Nigeria or he go out pẹ̀lú rẹ̀ mi meti re don re as yeye rẹ̀ fo bo won pátápátá yeye rẹ̀ fo bo won yes mo ti re ọmọ Bobrisky ìdí abájọ rẹ̀ ire tú láìpẹ́ àṣírí ẹ̀ rẹ̀ tú oni yẹn o i personal pa rẹ̀ o ko bring rẹ̀ o ko link yẹn tó èyàn pẹ́ ẹ̀sẹ̀ jáde bẹ́ẹ̀ àwọn òbí rẹ̀ àrí mi brother mi ṣe náà tọ́jú ẹ̀wọ̀n ó tún gbé bẹ́ẹ̀ lò má sáà ṣe kọ́rí mi kọ́rí hílò ọmọ sàrè ọ̀rọ̀ ẹ̀wọ̀n President Buhari, you may not know there is a big lamentation on the street. People are hungry and the economy is giving excruciating pains to the masses. Do something before the people do something. Do something before people do something. Kú Ọ̀sẹ̀lúwọ̀ Senator Dino Melaye. Do something. Buhari, do something. What have you done as a senator? The local government for Kritiga. What have you done as a senator? What is say? What is that? Say, Lia Adugo Kotiga. What could you be? What was be backwardness? Yes, say, Polile Okun. Who or that say? What say that? Why Buhari won't do something? You wanna do something? Say, Okomoto Jo. Ara si katara Kenny okay. Nínú video. Ara man you Arsenal SOC ara kọrin aṣọ show onki big deal. What who will help? Àwọn who will help? Lead local government rẹ̀ bọ̀ tí wọ́n kó
I'm from there. Who was saying that? Oh, you senator do Buhari do something first. You do something too. Buhari do something anything only. You what have you done? Okun jare ni ye mataba mi ngan okun. Wo eje mi tún padà báyìí. Èmi náà kí ọmọ ni Olúwakẹ́mi. Horror no ni horror. Nonsense. Mama let grow up wo mo we si. Egbere re ọmọ lójú egbere ki rule Kogi. Ese bi egbera re be king. Yes, be king. We sosika esikataka ke yuke ya se yabala. Oh, ẹ kú yẹn mi, màá tún padà bá yẹn, èmi kọ́ ọmọ yín, Olúwakẹ́mi kẹrù kọ́ mi, ó dàbọ̀.